ẹ kú ilé là ń kára lé ẹ̀rẹ̀ wá ní ti èrò ọ̀nà àtúntì dé bá a ṣe ń dé àti bọ̀ bá a ṣe ń bọ̀ àwa la mú gbòòrò dùn Lotus Films Record International agbáṣà ní gbogbo àgbáyé káàfàtà ìlú Igbesa Màlé la wà lọ́jọ́ tèní níbi eré Gbobaniyi. àwọn eégún ló wà níwájú baálé ọkọ̀ ìlú yìí ẹ jẹ́ ká gbọ́ bọ́n ṣe kéwì. Gbobaniyi ló ń jáde bọ̀ yìí. Gbobaniyi ló jáde láti inú ilé tó ń fẹsẹ̀ rájò yìí ẹ̀rí pẹlẹmbẹ ò níbi eré Gbobaniyi lénìí ìlú Igbesa Màlé láwa o tá a ti ń ṣe ọdún Egungun lọ́wọ́lọ́wọ́. Gbobaniyi ló ti ń kọsẹ̀ lójú orórì yìí. ṣé ẹ ti rí jó alárànbarà lọ́wọ́ Gbobaniyi lẹ́yìn náà aṣọ yíyí ló fẹ́ bẹ̀rẹ̀ báyìí ẹlẹ́yìn ni Gbobaniyi fi bẹ̀rẹ̀. ẹ̀kú ò ń bẹ̀ fún eégún tó tòde já ní Gbobaniyi ṣe rí àrà tó fi yí aṣọ yẹn eégún ńlá tó tóbi tá à ń yídó fún Gbobaniyi ẹ rí i pé àwọn bá pọ̀ tọ́yà sínú bánà Gbobaniyi àrí bàbá kábíyèsí ọlọ́jà ti gbogbo ilẹ̀ Igbesa bákan náà ọba Ọlásùnkànmí Ìtú onígbòko ti orílẹ̀ gbòko àwọn náà wà nínú bánà bákan náà àrí ọba Saheed Ifálóhùn Odùsànyà onídìí ọ̀kẹ́ ti ìdí ọ̀kẹ́ nílẹ̀ Igbesa lọ́hùn-ún àwọn náà wà nínú bánà ẹ rí i pé Gbobaniyi lẹ́gùn yìí lóòótọ́ torí ó kó ọba sára tó pọ̀. àwọn ìyá wa ìyá àgbà ọ̀jẹ̀ ti ìlú Igbesa Màlé àwọn ni wọ́n ti wà níkàlẹ̀ yìí màmá ẹ kú àpèrè o. ṣé o lè rẹ́ ẹ̀kan jí?
Gbobaniyi ló ti ń forí balẹ̀ níwájú ìyá àgan ti ìlú Igbesa màlẹ́ yìí. Bákan náà ń kí àwọn olóyè ọ̀jẹ̀ ọkùnrin. Lẹ́yìn tí ó forí balẹ̀ jóyá. Apàṣẹ ẹ kú ọdún ẹ kú àṣeyẹ o. Ògògó ọlọ́yọ̀ ló bọ̀ mí lọ́lọ́gbọ́n àtẹ̀kẹ́kẹ́rẹ́ wá bẹnu jẹ́lẹ̀ àtòrí ọ̀jẹ̀ níwé nàmúnàmù níbẹ̀rẹ̀. Àbáwa olóyè Ìsá Ọ̀gá ẹ kú àfìdíbalẹ̀ ńbẹ̀ o. Ẹ̀dẹ̀kú ìnáwó ọjọ́ àṣèyí ṣàmọ́dún ànífìyẹn dágbére fáyé o. Olóyè Kazeem ọmọ ìyá àjẹ́ ẹ kú àdúró ti Gbobaniyi o. Ọmọ Ọ̀yádolú ọmọ ìyá àjẹ́ ẹ kú palẹ̀mọ́ eré ti Ọ̀yádolú o. Ọjọ́ kò àjọ máa péjú ṣe ni o. Gbobaniyi ló ti gbé aṣọ mi yìí. Ẹ rí i pé aṣọ pọ̀ ó bá gbé kan á tún wọlé á tún gbé míì tó bá ti fi yẹn hàn á tún wọlé á tún gbé míì. Gbobaniyi ló tún ti gbé aṣọ mi yìí. Ṣẹ́rí tí ó wà lára aṣọ tí ó ṣẹ̀ lọ gbé yìí. Ọba Ọlásùnkànmí II Onígbòko ti ìlú Gboko. Bákan náà apàṣẹ ọ̀jẹ̀ ti ìlú Igbesa ló wà lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí nínú aṣọ yìí. Ẹ ti rí pé eégún yìí eégún apàṣẹ ni. Aṣọ mi ni Gbobaniyi tún gbé yìí.
Gbobaniyi ló ti dédi odó yìí, ó ti ń ṣe ètò tó máa ń ṣe bí eégún tó gorí odó. Àkàngbó àkàntọ́ àkànfọ́ pawọ́ àkànfẹ́rẹ́ gíjẹ́bì. Gbobaniyi ló ti gun orí odó báyìí. Máàkì kan ti wà lọ́wọ́ yìí o, ẹ má rọ́ fèrè o.
Wọ́n ní bí gbọ́ pé òkùnkùn bírímù ìgbà ní gbọ́ pé òkùnkùn bírímù kò dá ti dágìrì tó bẹ̀rẹ̀ lè gbé ayé wọ́n ní kí wọ́n fààyè gbà òun wọ́n ní fààyè gbà ọ̀pọ̀lọpọ̀ nígbà kù láwùjọ ọ̀sẹ̀ tó ń bẹ nílẹ̀ yìí wọ́n fààyè yẹn gbà ẹ́ àgẹ́ tó ń bẹ nílẹ̀ yìí wọ́n fààyè yẹn gbà ẹ́ àbá tí ń bẹ nílẹ̀ yìí wọ́n fààyè yẹn gbà ẹ́ àjẹ́ tí ń bẹ nílẹ̀ yìí obìnrin ọkùnrin tí ń bẹ nílẹ̀ yìí wọ́n fààyè yẹn gbà ẹ́ ọ̀dọ́mọdé tàgbà wọn ò ní bínú yọ̀ká náà máa fi fẹ́ mo wá ṣe ẹnu bọ́ṣọ́ òyàwó yọ sí mi lẹ́nu bàbá ní ìmàgbé òtí yé mi lé ojú ológo òbí lè lé ẹ̀dá yìí ẹlẹ́lẹ́ni ẹsẹ̀ ń gbẹ̀mí lè yẹ káyọ̀sì àjòyá òtí yé mi lé ojú ológo òtí yé mi lé. Dekoro nílùú ẹ̀. Dekoro nílùú ẹ̀. Ògidì ọdún onígbàgà àjígbọ́. Ọgbọ́ ìwẹ́dúmọ̀ rí mi ò lẹ́yìn mi ò. Ìwẹ́dúmọ̀ rí mi ò lẹ́yìn mi ò. Èyí àgbàgbọ́ ọdún mi ṣe pàtó mi. Èyí àgbàgbọ́ lẹ́yìn tí Gbobaniyi tó ti sọ̀rọ̀ tó pọ̀fọ̀ lóníranran lórí odó àti òun àtàwọn eégún akéwì tán wà ń bẹ̀ lẹ́yìn náà ó ti bọ́lẹ̀ báyìí eré yá. aláàférò lójú agbo eégún méjì èèyàn méjì kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ. eégún apàṣẹ ọ̀jẹ̀ ti ìlú Igbesa àmàlé òun ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́. apàṣẹ ọ̀jẹ̀ ti ìlú Igbesa ẹ̀kú ọdún.